From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is News on the Hour. In the headlines, federal government, Labour meet again today to avert planned strike. House of Representatives Committee frowns on Nimasa over sale of 82 vehicles for 5.8 million naira. Obaseki allegedly denies Deputy Governor Shuaibu access to Government House. On the federal government's 1,000 house sister headers, Benue tribal leader vows to resist planned Fulani colony. On the foreign scene, rescue groups warned of public health crisis in flood areas. In business news, gas marketers predict 12.5 kg cooking gas price may hit 18,000 naira by December. And in the world of sports, Nigeria's Quadri Aruna returns ITTF African Championship title. Good afternoon and thanks for staying tuned to Diamond 88.7 FM Ilorin. This is the news on the hour. I am Bisola Oduwole Suleiman. We'll bring you details of the news after this break. To stay with us. Affects both brain and behavior. It has multifaceted impacts on one's body, mind, and nervous system. However, you can avoid being addicted by giving zero tolerance to the use of drugs. Associate yourself with the right persons. Do not give in to peer pressure and learn to handle life's pressure rather than resorting to hard substances. Remember, Diamond 88.7 FM cares for your sound spirit and good health. This message is from Diamond 88.7 FM. Welcome back from that short break. Please do note that you can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887 FM and YouTube Diamond FM Ilorin. Now the news in detail. The meeting between organized labor and the federal government is set to be held this afternoon. While the meeting aimed at halting Labour's planned strike over fuel subsidy removal and the attendant hardship in the country was scheduled for 11 a.m., it was later moved to 1 p.m. Journalists were already at the venue of the meeting, the conference hall of the Ministry of Labour and Employment, but there was no organized Labour or federal government representatives. The press was later informed that the meeting had been moved up to 1 p.m. This is the second meeting in recent times after the Nigeria Labour Congress NLC suspended its two-day warning strike 2 weeks ago. The House of Representatives has frowned at the Nigerian Maritime Administration and Safety Agency, NIMASA, after it publicly justified the sales of 82 vehicles for the sum of 5.8 million naira over the past 12 years.
The committee investigating the disposal of public property by agencies between 2010 and 2022 to unravel the extent of illegal auctioning of public property, non-remittance of revenue realized into Consolidated Revenue Fund (CRF) gave its position to NIMASA yesterday. The lawmakers also quizzed the Sokoto River Basin's delegation over indiscriminate sales of public assets to the management of the agency in breach of the Extant Public Procurement Act at ridiculous prices. NIMASA's executive director, Mr. Chudi Ofodile, announced this during the resumed investigative hearing of the committee chaired by Honorable Julius Inwovbere that due process was followed. Other lawmakers who spoke during the investigative hearing demanded for documentary evidence of funds remitted into the CRF account as provided by the extant provisions of the Procurement Act, Proceeds of Crimes Act, and other known legislations and financial regulations. Meanwhile, in Edo State, the Deputy Governor of Edo State, Philip Shuaibu, has been denied access to his old office at the Government House in Benin, the state capital. Shuaibu arrived at the Government House on Monday morning, but met the gate leading to his office on the lock and key. He said he is yet to receive a formal letter from the governor's office, and that according to him, that it is a proper channel to transmit a directive pertaining to the relocation to a new office. The only thing that I have official communication is my civil servant. The civil servant has the official communication, but I don't have any official communication. I'm speaking to you now. I'm standing by the gate. Last week, a letter said to be from the office of the head of service, Anthony Okungboa, was reported to have been sent to the permanent secretary, office of the deputy governor, directing Shuaibu to relocate to a new office situated at number 7 Dennis Osadebe Avenue, GRA, Benin City. However, sources close to Edo's number 2 citizen claimed that the new office is abandoned and in dire need of rehabilitation. The development is the latest in the tussle between Governor Obaseki and his deputy. While there have been speculations about plans to impeach Shuaibu, the Edo Assembly has denied such. And as primary and secondary schools in Kwara State resume today for the new academic session, parents have been advised to provide all the necessary things for their children to succeed. The advice was given by the Vice Principal Administration of Ilorin Grammar School, Mrs. Bolanle Adeyemi, while speaking with Diamond FM News on the resumption of schools for the new session. Parents to please make available the necessary things that they are what we need in the school. First of all, by paying their running cost on time, then by giving them the necessary tools, notebook, textbook, biro, pencil, and making the student available as early as possible in the school. On the turnout of students in the Ilorin Grammar School, Mrs. Adeyemi said the student turnout was impressive, while the academic work has started in earnest. The attendance of students in the school is quite impressive. In fact, our students are already in the class learning now, both SS2 and SS3. You know, SS1 are not yet available in the school. We are still waiting for the result of junior school. So it is after the obtainance of that they will come to. So the SS2 and SS3 are already on ground, and the attendance is very impressive. Meanwhile, at the Government Day Secondary School, Oduwole, Ilorin, the turnout of students wasn't impressive, as most of the students did not come to school, but the teachers were fully on ground. While speaking on their expectations for the new session, two students, Chris Oke, Habibat Taye, said they are happy to resume while urging their fellow students to focus on their studies. The students should at least gain more knowledge in their education and continue learning more, so that because during the last exam things was tough for most of the students, and I still want students like to learn more, to gain more knowledge, so they can go easy on the exam this year. Okay.
Actually very happy that we all resumed today, and all our expectation is that all of us supposed to come to school today since our school have started today. So we cannot just be delaying our Other schools visited by Diamond FM News crew include St. James CSC Junior and Senior Grammar School, Wesley LGA Grammar School, where they recorded a low turnout of students, but the teachers were fully on ground. The leaders of the Benue State socio-cultural groups and tribal leaders have vowed to resist any plans by the federal government to build houses and settlements for Fulani herdsmen in any part of the state under any guise. This was contained in a statement issued and signed by the President General of the Mzog MUT worldwide, Yobe Ihag, and the President General of Ochetoha Kidoma Oki, AVM Tony Adoku, retired. They maintained that no part of the state would be given for the construction of houses and colonies that would house Fulani herders when over 2 million Benue indigents displaced by armed others still reside in internally displaced persons IDP camps scattered across the state. The Benue leaders urged the federal government to call off the project, which it claimed was part of a broad plan to address conflicts in the northern part of the country, and would have such facilities as schools, clinics, veterinary and ranches for the Fulani community. Meanwhile, the police in Katsina State have urged Nigerians to ignore a video on social media alleging the diversion of palliatives by its officers. This is contained in a statement issued by the police public relations officer in Katsina, ASP Abubakar Sadiq. The police said that the video was not only misleading, but aimed at tarnishing the good image of the police. The police assured the public that the accusations made in this video were grossly misleading. Still on the local scene, the Ondo State Police Commissioner Ashabi Abiodun has ordered an investigation into the alleged assault on the State Women Affairs Commissioner Dr. Adebumi Osadaun by a ward chairman of the All Progressives Congress in Arigidi, Akoko Northwest, Olumide Awolumate, during the distribution of palliatives. Recall that the ward chairman reportedly attacked the commissioner during the exercise alleged to have been shrouded in secrecy. However, the ward chairman has since clarified that the commissioner and his son came to his house to attack him in the presence of a police officer. Awolumate said that there was an inequitable distribution of palliatives, which many people, including elders in the council, have been complaining about, while some residents even boycotted the exercise. However, aides to the commissioner rubbished Awolumate's allegation, saying that he attacked their boss during the distribution of palliatives in the council area. The State Police Commissioner, in a statement by the police spokesperson, Fumi Odunlami in Akure, the state capital, condemned the attack on the commissioner and ordered a probe. And lastly, on the local scene, gunmen stormed a palace in Osun State yesterday, killing an admission seeker identified as Ibrahim Kudus and setting his corpse ablaze. There had been reports of a communal crisis between Ifon and Ilobu communities following a land dispute. The crisis was said to have triggered the Sunday attack. An uncle to the deceased, Prince Jimo Kodri, who claimed to be the target of the murder, said the gunmen invaded his house in Okola area yesterday morning and started shooting sporadically. Kodri appealed to the state government and security agencies to fish out the perpetrators. The Osun Police Command spokesperson, Yemisi Okbalola, confirmed the incident, saying that officers had been deployed to the area. And that's it on the local scene. The news on the hour is reaching you from Diamond 88.7 FM Ilorin. We take a short time out. When we return, we bring you foreign and sport news. Do stay with us. Follow us on social media, Facebook, Twitter and Instagram at Diamond 88.7 FM. Diamond FM, shining supreme.
Education is the bedrock of any nation. And here at Diamond 88.7, we make it our top priority. In view of this, we've brought you a mouth-watering offer for all primary and secondary schools. School owners can place their adverts with us at affordable prices and get amazing discounts. So, for every 3 slots of school adverts you place, you get 3 more free. Exciting, right? This is one offer you don't want to miss. Offer lasts from now till the 22nd September 2023. Take advantage of this offer and showcase your school to the world. Don't forget, pay for 3 school adverts and get 3 more free. For inquiries, call 091 2929 4332 or 081 2828 6078 or visit our marketing office at Plot 2 New Yidi Road, Irewole, Ilorin, Kwara State. Diamond 87 FM, shining supreme. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé sí bí tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń máradán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo. La fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. Welcome back from the break. If you're just tuned in and joining us, you're still listening to the news on the hour, reaching you from Diamond 88.7 at Ilorin. Now we continue with the rest of the stories. Moving on to stories on the international scene, the International Rescue Committee has issued a critical warning about a rapidly escalating public health crisis in flood-affected areas in Libya, with particular concern for the residents of Derna. The IRC said recent floods have severely contaminated water sources with sewage, rendering them unsafe for consumption and exposing communities to grave health risks. Derna said the committee has already recorded at least 55 children who have become sick as a result of contaminated water. A powerful storm dubbed Daniel hit water on Libya on September 10 after earlier lashing Greece, Bulgaria and Turkey. 2 dams broke into the mountains above the port of Derna, washing away large areas of the city, around 100,000 people. Moving on from the international scene to the world of business, gas retailers have warned that the price of the 12.5 kg cooking gas may hit 18,000 naira by December if the federal government does not restrict the activities of the terminal owners. The President, Nigerian Association of Liquefied Petroleum Gas Marketers, Olatunbosun Oladapo, said the price of liquefied petroleum gas, also known as cooking gas, has gone high at terminals as a result of a sudden increment from between 9 to 10 million per metric tons to 14 million per 20 metric tons. According to him, terminal owners were hiding under the guise of high foreign exchange to increase prices to further increase the suffering of the masses. Olatunbosu said there was no justification for the increment as the Nigeria Liquefied Natural Gas Limited still supplied the market. And in the world of sports this afternoon, Nigerian table tennis sensation Quadri Aruna has retained his title in the men's singles of the 2023 ITTF African Championships after beating Ahmed Saleh of Egypt in the final match played yesterday.
There were mixed feelings for Aruna in Tunis, having missed the Tokyo 2020 Olympic Games ticket through injury at the same venue. Aruna, the tournament's #1 seed, overwhelmed Saleh with a convincing 4-0 win to hold on to last year's title win in Algeria. The Nigerian table tennis professional described winning back the title as a special feeling. And that's it in sports. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here is a recap of the major highlights. House of Representatives Committee frowns on Nimasa over sale of 82 vehicles for 5.8 million naira. Obaseki allegedly denies Deputy Governor Shuaibu access to Government House. And on the federal government's 1,000 houses to headers, Benue tribal leaders vow to resist planned Fulani colony. On the foreign scene, rescue groups warns of public health crisis in flood areas. In business news, gas marketers predict 12.5 kg cooking gas price may hit 18,000 naira by December. And in the world of sports, Nigeria's Quadri Aruna retains ITTF African Championship title. And in our Did You Know segment today, did you know that on this day in history, September 18, 2014, Scottish voters rejected a referendum that would have made Scotland an independent country? Now you know. The news on the hour was edited by Mahmoud Lawal. You can visit www.diamondfm.net to keep up to date with us, or download our app on Google Play Store and iOS Apple Store, Diamond 887 FM. Endeavor to also join us at 3 p.m. for the news flash and also at 5 p.m. for the news across the world. For news coverage and information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091 606 27526. I am Bisola Oduwole Suleiman. Good afternoon and thanks for staying tuned to your shining Supreme station. To have a lovely rest of the day. From news to sports, current affairs to entertainment, beautiful music, amazing programs, we got you all covered at Diamond 88.7 FM. ní gbogbo ìṣẹ́jú àti wákàtí lẹ ó fi máa gbádùn ojúlówó àwọn ètò ní ilé iṣẹ́ tiwa. Kò sí àṣàdànù nínú àwọn àlàkalẹ̀ ètò ní ìkànnì tí ẹ ti mọ̀ bí ẹni mowó Diamond 88.7 FM. Ẹ lọ fọkàn balẹ̀. Bó bá jẹ́ lẹ́ka eré ìdárayá, ìfikùnlukùn, lẹ́ka amúlùúdùn, eré oníṣe àti àwọn orin aládìídùn fún ìgbádùn tiyín nìkan ni o. Diamond FM, ìkànnì tó ń tàn yẹrin yẹrin. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ̀kásán ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ ló ń dé sí etí ìgbọ̀nyẹn láti iléeṣẹ́ Diamond 88.7 FM nílùú Ìlọrin. Ìgbìmọ̀ ilé aṣojú-ṣòfin kọ̀rọ̀ ojú sí Nimasa fún bí wọ́n ṣe ta ọkọ̀ 82 ní mílíọ̀nù 5.8 náírà. Obaseki ni wọ́n ti fẹ̀sùn kàn pé kò fààyè gba igbákejì rẹ̀ Saibu láti wọ ilé ìjọba.
àwọn adarí ẹ̀yà ní Benue ṣèlérí láti tako èròǹgbà ìjọba àpapọ̀ láti kọ́ 1,000 kan ilé fáwọn Fúlàní darandaran. nílẹ̀ òkèrè ẹgbẹ́ olùdóńlá kìlọ̀ faraàlú lórí ìpèníjà ètò ìlera tó lè bú jáde láwọn agbègbè tẹ́kùnyà omi ti ṣẹlẹ̀. lẹ́ka ti eré ìdárayá Quadri Haruna tilẹ̀ Nàìjíríà wà ní ló ti wà nípò rẹ̀ síbẹ̀ o gẹ́gẹ́ bí ó ti ṣe gbégbá orókè fún ìdíje ITTF ilẹ̀ adúláwọ̀. ẹ ṣe fún bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Diamond 88.7 FM Ìlọrin. Ọ̀lànrewájú Ògúnníyì lóníròyìn yín. A ó lọ fún ìdánudúró ráńpẹ́ nígbà tá a bá ṣẹ́rí padà dé a ó mú ròyìn náà wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ ẹ kú kalẹ̀. ẹ wá sẹ́ amọ̀kú ti wùwà ìbàjẹ́ amọ̀kú ti jí owó ìlú ṣùgbọ́n ọmọ olúwa náà ni kódà ẹ̀sìn kan náà látújọ ń ṣe. ẹ wo jẹ́ ká bò láṣìírí jẹ́ ká gbójú ń bẹ̀ àṣírí ẹ̀ kò gbọ́dọ̀ tú lójú ewé. ẹ dúró ẹ jẹ́ àrònú jinlẹ̀ o ṣé ẹ mọ̀ pé èrè ìwà àbàjẹ́ àti ìpinnu òdì kò mọ aráalé ẹlẹ́yàmẹ̀yà tàbí ojúṣàájú ẹ jẹ́ a béèrè fún àkóyawọ́ fún àwùjọ àti orílẹ̀-èdè tó dáa tó o bá rí nǹkan tí ò bójú mu fi tó àwọn aláṣẹ tó tọ́ létí. ìmọ̀ràn yìí ló ń dé tètè gbọ́ yín láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. ńṣe ni ìpàdé tí wọ́n ṣètò pé yóò wáyé láàrin ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ wa àtijọba àpapọ̀ ni wọ́n ti sún sí ọ̀sán òní. ńṣe ni ìpàdé náà eléyìí tí wọ́n ti ṣáájú sọ pé yóò wáyé ni wọ́n fẹ́ ṣe láti fi kọ́dé èròǹgbà ìyanṣẹ́lódì ẹgbẹ́ òṣìṣẹ́ látàrí ọ̀rọ̀ yíyọ ìkúnpá orí epo àti àwọn ìnira eléyìí tó ń kóbá ní lórílẹ̀‐èdè yìí eléyìí tí wọ́n ní yóò wáyé ní aago 11 ìyálẹ̀ta ṣùgbọ́n tí wọ́n ti padà sún sí aago 1 ọ̀sán òní. àwọn akọ̀ròyìn ni wọ́n ti wà ní ojúkò tí ìpàdé náà tí ó ti wáyé ìyẹn ní conference hall tó wà nínú iléeṣẹ́ ìjọba fọ́rọ̀ òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ ṣùgbọ́n tí wọ́n padà sọ wípé ṣe ni wọn kò rí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tàbáwọn aṣojú ìjọba àpapọ̀ rárá kó tó wá di pé wọ́n sọ fáwọn oníròyìn pé wọ́n ti sún pàdé náà di aago 1 ọ̀sán yìí. eléyìí ni yóò jẹ́ ìpàdé ẹlẹ́ẹ̀kejì láìpẹ́ yìí eléyìí tí wọ́n yóò ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣìṣẹ́ ìyẹn lẹ́yìn tí wọ́n ti bẹ́gidé náà ìyanṣẹ́lódì oníkìlọ̀ lọ́jọ́ méjì kan ní ọ̀sẹ̀ bíi méjì sẹ́yìn. ilé aṣojú ṣòfin ilẹ̀ wa ti korojú sí àjọ NIMASA nílẹ̀ wa ìyẹn lẹ́yìn tí wọ́n ti fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé ṣe ni wọ́n ta àwọn ọkọ̀ 82 ní owó tí kò tayọ mílíọ̀nù 5.8 náírà ìyẹn láti bí ọdún 12 sẹ́yìn. ìgbìmọ̀ olùṣèwádìí eléyìí tí wọ́n rí sí bí wọ́n ṣe ta àwọn dúkìá ọ̀hún jáde láàrin ọdún 2010 sí ọdún 2022 ni wọ́n fẹ́ sísọ lójú àwọn tó rọ̀gbà yìí títa àwọn dúkìá ọ̀hún jáde lọ́nà tí ò bófin mu àti bí wọn kò ṣe gbà ṣàgbékalẹ̀ owó tí wọ́n ta ọ̀hún fún àjọ CRF gẹ́gẹ́ bí àjọ NIMASA bí wọ́n sì ń ṣàlàyé ipò tí wọ́n dúró lórí ọ̀rọ̀ wọn lánàá òde yìí. àwọn aṣòfin náà ni wọ́n tún pọ̀ iléeṣẹ́ Sokoto River Basin wọ́n ń pọ̀ àwọn aṣojú wọn lọ́fun pọ̀ lórí ọ̀rọ̀ à ń ta dúkìá ìjọba fáwọn tó jẹ́ aláṣẹ nínú àjọ náà eléyìí tí wọ́n ló tako òfin tó wà nílẹ̀. adarí àpapọ̀ fún àjọ NIMASA ọ̀gbẹ́ni Chudi Òfódìlé olókòdè ọ̀rọ̀ yìí nígbà tí wọ́n wọlé ìjókòó padà láti máa ṣèwádìí látọ̀dọ̀ ìgbìmọ̀ ilé aṣojú-ṣòfin náà eléyìí tí Honorable Julius Ehovbere tó ń jẹ́ adarí wọn lórí àwọn ìlànà tó yẹ kí wọ́n gbà ṣùgbọ́n tí wọ́n ní wọn kò tẹ̀lé. àwọn aṣòfin míì tí wọ́n sọ̀rọ̀ nínú ìjókòó ìwádìí ọ̀hún níbẹ̀ làwọn ti ń pè fún àwọn ìwé ẹ̀rí àrídájú àti àrífimúlẹ̀ lórí kíkówó fún àjọ CRF eléyìí tí òfin là kalẹ̀ pé kí wọ́n kórúfẹ́ owó bẹ́ẹ̀ sínú akoto wọn.
Ìgbákejì gómìnà nípínlẹ̀ Edo ọ̀gbẹ́ni Philip Saibu ní ìròyìn sọ wípé wọ́n takò wọn kò sì fàyè gbà láti wọ ọ́fíìsì rẹ̀ nílé ìjọba ìyẹn ọ́fíìsì rẹ̀ àtijọ́ tó wà nílé ìjọba nílùú Benin nípínlẹ̀ Edo. Saibu ọ̀hún ni wọ́n lóde sí ilé ìjọba ní òwúrọ̀ òní ọjọ́ ajé ṣùgbọ́n tó rí ẹnu àbáwọlé rẹ̀ wípé wọ́n ti fi kọ́kọ́rọ́ àgádágodo ti ẹnu ọ̀nà náà pa. ìṣe ni ó ṣàlàyé pé òun kò tí ì ríwé àkọ́ránṣẹ́ kankan gbà láti ọ́fíìsì gómìnà níbi tó yẹ kí ọ̀rọ̀ náà ó ti jáde lórí ọ̀rọ̀ kíkó lọ sí ọ́fíìsì tuntun òun ṣe lọ́sẹ̀ tó kọjá. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fi lélẹ̀ ni wípé ńṣe ni olórí òṣìṣẹ́ ní ìpínlẹ̀ náà Anthony Okungbowa ló jábọ̀ ìròyìn kan wípé ṣe ni akọ̀wé àpapọ̀ lọ́fíìsì ìgbákejì gómìnà ló pàṣẹ fún Saibu láti kó lọ sí ọ́fíìsì rẹ̀ tuntun tó wà ní ojúlé keje Dennis Osadibe Avenue tó wà ní GRA nílùú Benin. Àmọ́ ṣá o ìròyìn tó súnmọ́ ìgbákejì gómìnà ìpínlẹ̀ Edo ọ̀hún níbẹ̀ ló ti ń tako ẹ̀sùn tí wọ́n fi kà wípé ọ́fíìsì tuntun rẹ̀ náà ní òun pati ó nítorí pé wọn kò tí ì ṣe àtúnṣe rẹ̀ tán gẹ́gẹ́ bó ṣe wí. Nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún ẹ̀wẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ ńṣe ni ìnàró mọ́rẹ́ni ló ń ṣẹlẹ̀ ìyẹn èmi ò fẹ́ ìwọ ògbà láàrin gómìnà Obaseki àti igbákejì rẹ̀ ọ̀hún nígbà tí ìròyìn sì ń gbilẹ̀ kiri ìgboro wípé ṣe ni wọ́n ń gbìyànjú láti yọ ìgbákejì gómìnà ń kò nípò látọ̀dọ̀ ilé asòfin ìpínlẹ̀ ọ̀hún ṣùgbọ́n tí ilé asòfin ìpínlẹ̀ Edo tí wọ́n takorúfẹ́ àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n náà. Gẹ́gẹ́ bí àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti sẹ́kọ́ndìrì bí wọ́n ṣe ń wọlé padà sí ẹnu ètò ẹ̀kọ́ wọn nípínlẹ̀ Kwara lónìí fún sáà ètò ẹ̀kọ́ tuntun, wọ́n ti rọ àwọn òbí láti pèsè gbogbo àwọn nǹkan táwọn ọmọ wọn nílò láti lè ṣàṣeyọrí. Ìmọ̀ràn náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ gba àwọn òbí látọ̀dọ̀ igbákejì gíwá àgbà ilé ẹ̀kọ́ náà lẹ́ka ti ètò bí nǹkan ṣe ń lọ nílùú Ìlọrin ìyẹn nílé ẹ̀kọ́ Ìlọrin Grammar School IGS abilékọ Bọ́láńlé Adéyẹmí nígbà tó ń bá àwọn aṣojú kọ̀ròyìn iléeṣẹ́ wa Diamond FM ní gbólóhùn lórí báwọn akẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe ń wọlé padà sẹ́nu ètò ẹ̀kọ́ wọn náà. Ẹ jẹ́ ká gbọ́ gẹ́gẹ́ bó ṣe wí. Àwọn pẹ́rẹ́ǹtì wa kan jọ lóòótọ́ àmọ̀ pé ìlú ò fararọ ṣùgbọ́n Ọlọ́run ọba lójú ni yóò pèsè fún wa. Ọlọ́run jẹ́ kán mọ́ rí mú wọ́n bá ṣe ń ṣiṣẹ́ Ọlọ́run mọ̀ jẹ́ kán rí owó tí wọ́n fi tọ́jú àwọn ọmọ wọ̀nyí láì gẹ́gẹ́ bí gbogbo nǹkan táwọn ọmọ yóò nídìí láti fi ṣe ẹ̀kọ́ wọn bí ìwé ni pẹ́ńsù ni báírò ni owó tí wọ́n fi wọ mọ́tò wá sùn kọ́ mọ́ fún wọn lásìkò wọ́n sì mọ̀ fún wọn ní gbogbo nǹkan tí wọ́n nídìí láti lò nílé ìwé so that wọ́n lè concentrate nínú class. Bákan náà lórí ọ̀rọ̀ bí àwọn akẹ́kọ̀ọ́ ṣe tú jáde wá sí nílé ẹ̀kọ́ IGS ìyẹn Ìlọrin Grammar School ọ̀hún abilékọ Adéyẹmí sọ pé àwọn akẹ́kọ̀ọ́ ni bí wọ́n ṣe tú jáde ló wúni lórí jọjọ nígbà tó ní ètò ẹ̀kọ́ ló sì ti bẹ̀rẹ̀ ní sẹpẹ́ ẹ gbọ́ gẹ́gẹ́ bí ó ti ṣe wí. Grammar School àti wọlé àwọn ọmọ wa sì ti gbogbo àwọn tíṣà wa dey on ground àwọn ọmọ iléèwé wa náà sì ti wọlé wọ́n ti mọ̀ pé tá a bá ti wọlé iṣẹ́ ti bẹ̀rẹ̀ so gẹ́gẹ́ lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí nísìnyí àwọn ọmọ wa ti wà nù yàrá kàwé àwọn ọ̀gá sì ti wà ń bẹ̀ tán ti ń kọ́ wọn lọ ní iṣẹ́ so àwọn ọmọ wa tán sì wálé ní ìfọ̀ àwọn impressive. Ní ilé ẹ̀kọ́ Government Day Secondary School tó wà ní Odò Òkun nílùú Ìlọrin ńṣe ni àwọn akẹ́kọ̀ọ́ ní ìtújáde wọn ni kò fi bẹ́ẹ̀ dúró re tó gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ kò sì tí ì jáde láti wọlé sí ilé ẹ̀kọ́ ṣùgbọ́n táwọn olùkọ́ ti wà ní sẹpẹ́ nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lórí ohun tí wọ́n retí ní sáà ètò ẹ̀kọ́ tuntun yìí. Àwọn akẹ́kọ̀ọ́ méjì kan tí wọ́n sọ̀rọ̀ Chris Ọ̀kẹ́ àti Abibat Taye wọ́n sọ wípé inú àwọn dùn púpọ̀ fún báwọn ṣe ń wọlé ilé ẹ̀kọ́ padà tí wọ́n sì rọ àwọn akẹ́kọ̀ọ́ akẹgbẹ́ wọn láti gbájúmọ́ ètò ẹ̀kọ́ wọn. Ẹ jẹ́ ká gbọ́ báwọn náà ṣe wí. Inú mi dùn pé a resume lónìí pé a resume sí school nítorí pé kò sí holiday tán fún wa náà ó ti wà òkè bọ̀ gbogbo wa ní láti ká cooperate ká resume wá sí school lónìí. Ara ìwọ̀n ilé ẹ̀kọ́ míì tí àwọn ikọ̀ ẹ̀ka ètò ìròyìn níléeṣẹ́ wa Diamond FM tí wọ́n ṣàbẹ̀wò sí níbẹ̀ láti rí St James CAC Junior and Secondary and Senior Grammar School, Wesley LGEA Grammar School,
níbi tí wọ́n ní ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ náà kò ti fi bẹ́ẹ̀ tú jáde tó láti wọlé sílé ẹ̀kọ́ ṣùgbọ́n táwọn àwọn olùkọ́ wọ́n wà nílẹ̀ ní sẹpẹ́. àwọn adarí àwọn ẹgbẹ́ nípínlẹ̀ Benue ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣèlérí o tí wọ́n sì fọ́ sọ̀rọ̀ pé àwọn yóò tako èyíkéyìí èròǹgbà ìjọba àpapọ̀ láti kọ àwọn létà báwọn ojúkò fáwọn Fúlàní darandaran léyìíkéyìí apá ibi nínú ìpínlẹ̀ náà lábẹ́ èyíkéyìí ìdìdìbọn. ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú àpilẹ̀kọ kan tí wọ́n fi síta eléyìí tí ààrẹ àpapọ̀ wọn tó buwọ́lù ìyẹn ààrẹ àpapọ̀ fún Munzu UTV MUT jákèjádò àgbáyé lọ́bì ihag àti ààrẹ àpapọ̀ fún Ochentua K Idoma OKI àti AVM tó ní àdókò tó ti fẹ̀yìntì. níṣẹ́ ni wọ́n sọ̀rọ̀ wípé kò sí apá àbí kankan nínú ìpínlẹ̀ náà tí àwọn yóò fi kalẹ̀ láti kọrúfẹ́ àwọn lébẹ̀ sí tàbáwọn ojúkọ̀ ọ̀hún fáwọn tó jẹ́ Fúlàní darandaran nígbà tí wọ́n ní ó ti lé ní mílíọ̀nù 2 àwọn olùgbé ìpínlẹ̀ náà tí wọ́n jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Benue gan tó jẹ́ pé àwọn darandaran tí wọ́n dì hámọ́ra tí wọ́n ti lé kúrò nílé ìgbé wọn tó ṣe wípé ojúkò ìforíkàsí IDP ni wọ́n lọ rèé foríkàsí káàkiri ìpínlẹ̀ náà. àwọn adarí ọ̀hún nípínlẹ̀ Benue wọ́n wá rọ ìjọba àpapọ̀ láti wọ́gilé àkànṣe iṣẹ́ eléyìí tí wọ́n náà fẹ́ ṣe náà pàápàá jùlọ tí wọ́n ní wọ́n sọ pé àwọn fẹ́ lò láti fi kọ́dé àwọn làásìgbò tó ń ṣẹlẹ̀ lápá àríwá lórílẹ̀‐èdè yìí eléyìí tí wọ́n láwọn yóò fi ṣe à ń kọ́ ilé ìwé àwọn ọgbà ìtọ́jú àwọn ibi ìtọ́jú ohun ọ̀sìn àti àwọn ojúkò ìdaran fáwọn tó jẹ́ ẹ̀yà Fúlàní. àjọ ọlọ́pàá nípínlẹ̀ Katsina wọ́n ti rọ àwọn ọmọ Nàìjíríà láti já òwú dìtì lórí ọ̀rọ̀ fídíò kan tí wọ́n ní ó ń gbilẹ̀ kan lójú òpó ẹ̀rọ ayélujára tí wọ́n ní wọ́n fi ẹ̀sùn kà wípé ṣe làwọn òṣìṣẹ́ àwọn ń kó àwọn èlò ìdẹ̀rùn gboko bòmíì lọ. ọ̀rọ̀ yìí ló wà nínú àpilẹ̀kọ kan tí wọ́n fi síta látọ̀dọ̀ alukoro àjọ ọlọ́pàá nípínlẹ̀ Katsina ASP Aliyu Abubakar Sadiq. àjọ ọlọ́pàá ń sọ pé fọ́nrán fídíò náà ní kì í ṣe láti fi ṣini lọ́nà nìkan o bí kò sí láti ta aṣọ ẹrẹ̀ sí aṣọ àlà àjọ ọlọ́pàá ilẹ̀ wa. níṣe ni àjọ ọlọ́pàá wá fi ìdánilójú hàn fún aráàlú lórí àwọn ẹ̀sùn yìí eléyìí tí wọ́n ní gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n nínú fọ́nrán fídíò náà ló jẹ́ eléyìí tó ń ṣini lọ́nà lọ́pọ̀lọpọ̀. àjọ ọlọ́pàá kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ondo Àṣàbí Abíọ́dún ló ti pàṣẹ ìwádìí o sórí ẹ̀sùn títàbùkù kọmíṣánná fọ́rọ̀ àwọn obìnrin nípínlẹ̀ náà ọ̀mọ̀wé Adébùnmi Ọ̀sádàhùn látọ̀dọ̀ ẹni tí ń ṣe alága wọ́ọ̀dù kan lẹ́gbẹ́ òṣèlú APC ní ìlú Arigidi níjọba ìbílẹ̀ Àkókò North West ìyẹn Olúmídé Awòlúmátẹ́ lásìkò tí wọ́n ní ṣe ni wọ́n ń pín àwọn èlò ìdẹ̀kùn. àwòrán ti wípé alága fún wọ́ọ̀dù ọ̀hún ní ìròyìn jẹ́bọ̀ wípé ó ṣe àkọlù sí kọmíṣánná ọ̀hún ní àsìkò tí wọ́n ń ṣe ètò náà ní àwọn apá ibìkan. àmọ́ ṣá o alága fún wọ́ọ̀dù ọ̀hún látìgbà tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ ló ti ṣàlàyé ọ̀rọ̀ wípé kọmíṣánná náà àti ọmọkùnrin rẹ̀ ni wọ́n wá sí ilé òun láti wá ṣàkọlù sóhun níwájú òṣìṣẹ́ ọlọ́pàá kan. Awòlúmátẹ́ ó wá sọ wípé ńṣe ni wọ́n ń pín àwọn ìdẹ̀kùn náà ní ọ̀nà tí kò dúró re tó sì jẹ́ wípé wọn kò pín déédéé lẹ́yìn tó mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó fi máwọn àgbààgbà níjọba ìbílẹ̀ náà kí wọ́n máa kùn àti máa fẹ̀sùn kàn lórí èyí tó mú káwọn aráàlú kan gan kí wọn ó kọ̀ láti yọjú síbi ètò náà. àmọ́ ṣá o ẹni tí ń ṣe àmúgbálẹ́gbẹ̀ẹ́ sí kọmíṣánná ọ̀hún ńṣe ló ti sọ kò bá kò gbé ọ̀rọ̀ sí Awòlúmátẹ́ o lórí àwọn ẹ̀sùn tó ń fi kàn náà. ó ní òun ló wá sí àkọlù sọ́gà òun lásìkò tí wọ́n ń pín àwọn èlò ìdẹ̀kùn náà níjọba ìbílẹ̀ ọ̀hún. kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ náà nínú àpilẹ̀kọ kan látọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún Fúnmi Ọdúnlámì nílùú Àkúrẹ́ tí ń solúlò ìpínlẹ̀ náà. ó bẹnu àtẹ́lu àkọlù tí wọ́n ṣe sí kọmíṣánná ọ̀hún tó sì pàṣẹ wípé kí wọ́n lọ ṣèwádìí sọ̀rọ̀. àwọn agbébọn ni wọ́n yabo ààfin kan nípínlẹ̀ Ọ̀ṣun lánàá tí wọ́n sì ṣekú pa olùwá ọ̀nà àtiwọlé ẹ̀kọ́ gíga kan tí wọ́n porúkọ rẹ̀ ní Ibrahim Kudus eléyìí tí wọ́n ní wọ́n tún dáná sun òkú ọmọ náà. ńṣe ni ìròyìn gbilẹ̀ lórí ọ̀rọ̀ ìjà ìlú sílùú láàrin ìlú Ifọ̀n àti Ìlóbù eléyìí tí wọ́n ní wọ́n ń jà lórí ọ̀rọ̀ ilẹ̀ kan.
aáwọ̀ náà ni wọ́n ní ó bí àkọlù tó wáyé lọ́jọ́ àìkú náà síta. Ẹni tí ń ṣe ẹ̀gbọ́n olóògbé náà ọmọọba Jimoh Quadri eléyìí tó fẹ̀sùn kàn wípé òun gangan ni wọ́n ń fojú sùn látọ̀dọ̀ àwọn agbébọn náà láti ṣàkọlù sí eléyìí tí ó ní wọ́n yabo ilé ọ̀hún tó wà ní agbègbè Ọ̀kànlá ní lówùúrọ̀ àná tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní da ìbọn bolẹ̀ ní lemọ́lemọ́. Quadri wá pàrọwà síjọba ìpínlẹ̀ àtàwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò láti ṣàwárí àwọn tó pọmọ àwọn olubi ẹ̀dá tó pọmọ reléèwé náà. Alukoro àjọ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun Yẹmisí Ọ̀pálọ́lá ó jẹ́rìí sí ìṣẹ̀lẹ̀ náà tó sì sọ wípé àwọn ti káwọn òṣìṣẹ́ àwọn lọ sí agbègbè náà. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ ló ń dé sí etí ìgbọ̀nyìn láti kàní Diamond 88.7 FM nílùú Ìlọrin. A ó lọ fún ìdánidúró ráńpẹ́ nígbà tá a bá padà dé ẹ ó máa gbọ́ròyìn láti ilẹ̀ òkèrè àti látẹ̀ka eré ìdárayá àkìyìn ẹ̀kú kalẹ̀ ní àbẹ̀hùn. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. Ẹ káàbọ̀ padà ìròyìn ń tẹ̀síwájú láti Diamond 8.7 FM nílùú Ìlọrin. Ìròyìn láti ilẹ̀ òkèrè. Ìgbìmọ̀ tó wà fún ìdólẹ́ni àpapọ̀ IRC ni wọ́n ti fi ọ̀rọ̀ ìkìlọ̀ léde lórí àwọn àìsàn tó ṣeéṣe kó bẹ́ jáde láwọn agbègbè tí ẹ̀kúnyọmí ti wáyé nílẹ̀ Libya pàápàá jùlọ àwọn olùgbé Dama gẹ́gẹ́ bí wọ́n ṣe wé. Àjọ IRC ọ̀hún láìpẹ́ yìí ni wọ́n ṣàlàyé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn omi tó jẹ jáde látara ẹ̀kúnyọmí náà ló jẹ́ eléyìí tí kò dára tó fún ọmọnìyàn pàápàá jùlọ fún mímu àbí lílò fún àwọn ìlú náà tí wọ́n ní ó léwu ó lè mú kí àjàkálẹ̀ àrùn kó bẹ́ síta. Dámọ̀ ọ̀hún gẹ́gẹ́ bí ìgbìmọ̀ náà sì sọ ni wọ́n ní àwọn ti ṣàkọsílẹ̀ gan báyìí àwọn ọmọdé 50 eléyìí tí wọ́n ní wọ́n ń ṣàìsàn látàrí mímu àwọn omi eléyìí tí ò dára tó náà. Ìròyìn ní ẹ̀ka ti ọrọ̀ ajé ńṣe ni àwọn tí ń ta gáàsì ìdáná wọ́n ti ṣèkìlọ̀ pé owó tí wọ́n ń lò láti fi fíìlì gáàsì ìdáná oní 12.5 kg ló ṣeéṣe kó wọ ẹgbẹ̀rún 18 náírà 80,000 naira nígbà tá a bá fi máa rí oṣù kejìlá ọdún yìí tíjọba àpapọ̀ kò bá wá nǹkan ṣe lórí sí ọwọ́ ojúkò tí wọ́n ti ń ta gbé kínní ọ̀hún jáde fún títà. Níṣẹ́ ni ààrẹ fún ẹgbẹ́ àwọn alágbàtà afẹ́fẹ́ gáàsì ọ̀hún Ọlátúnbọ̀sún Ọ̀làdàpọ̀ ló ṣàlàyé ọ̀rọ̀ wípé láàrin eléyìí tí wọ́n ń tà láàrin bíi tóònù 9 sí mílíọ̀nù lọ́nà 10 tẹ́lẹ̀ eléyìí tí wọ́n ń tà ní ojúmọ́ ló ti ń wọ bíi 20 metric ton báyìí o ìyẹn gẹ́gẹ́ bí ó ṣe fi síta tó ṣàlàyé pé eléyìí ló wáyé látàrí bí owó gáàsì ọ̀hún ṣe gbẹnu sókè látàwọn ojúkò tí wọ́n ti ń gbé gáàsì náà síta. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ó ní àwọn tí ń ta gáàsì ọ̀hún ni wọ́n ń sábẹ́ dídí mọ́ pé ṣe ni owó tí wọ́n ń ṣe owó náírà àti dọ́là ló ti gbẹnu sókè eléyìí tó sì tún pa kún ìnira fáráàlú. Ọlátúnbọ̀sún wá sọ síwájú sí pé kò sí ọ̀rọ̀ kankan tí wọ́n lè sọ lórí ọ̀rọ̀ àfikún owó gáàsì ọ̀hún ó nítorí pé àwọn iléeṣẹ́ tó ń pèsè kinní náà lábẹ́lé ni wọ́n ti ń pèsè rẹ̀ síta. Ìròyìn lẹ́ka tèrè ìdárayá ọmọ ilẹ̀ wa ni tó ń gba bọ́ọ̀lù table tennis ìyẹn Quadri Haruna ló sì wà nípò iwájú rẹ̀ síbẹ̀ o lọ́kùnrin nílẹ̀ adúláwọ̀ fún ìdíje ITTF tọdún yìí lẹ́yìn tó lu Ahmed Sale tilẹ̀ Egypt níbi àṣekágbá ìdíje ọ̀hún lánàá. Ńṣe làwọn kan káàánú pẹ̀lú Haruna ní Tunis pẹ̀lú bó ṣe pàdánù tíkẹ́ẹ̀tì kíkópa nínú àwọn ìdíje Tokyo 2020 Olympic látàrí ìfarapa tó ní lójúkọ̀ ọ̀hún kan náà. Ńṣe làwọn tó dáńtọ́ nínú eré ìdárayá ẹ̀yìn àjábọ́máfọ̀ orí tábìlì ọ̀hún nílẹ̀ wa ń dunnú bí ipò ìjáwé olúborí padà ọ̀hún bó tún ti jẹ́ ti ilẹ̀ wa Nàìjíríà. Kò ní jù báyìí lọ nínú ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ ṣùgbọ́n ká tó máa lọ àwọn kókó rèé tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Ìgbìmọ̀ ilé aṣojúṣòfin koro ojú sí Nìmásà fún bí wọ́n ti ta ọkọ̀ 82 ní mílíọ̀nù 5.8 náírà. Ọbaṣẹ́kì ni wọ́n ti fẹ̀sùn kàn pé kò fàyè gba igbákejì rẹ̀ Ṣáíbù láti wọlé sí ilé ìjọba. Àwọn adarí ẹ̀yà ní Benue ṣèlérí láti tako èròǹgbà ìjọba àpapọ̀ láti kọ́ ẹgbẹ̀rún kan ilé fáwọn Fúlàní darandaran.
nílẹ̀ òkèrè ẹgbẹ́ olùdóńlá kìlọ̀ faraàlú lórí ìpèníjà ètò ìlera láwọn agbègbè tẹ́kùnyà omi ti ń ṣẹlẹ̀. lẹ́ka ti eré ìdárayá Quadri Haruna tilẹ̀ Nàìjíríà wà nípò rẹ̀ síbẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe gbégbá orókè fún ìdíje ITTF ilẹ̀ adúláwọ̀. kí n tó máa lọ ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé láyàjọ́ òní nínú ìwé ìtàn lọ́jọ́ 18 oṣù kẹsàn-án ọdún 2014 làwọn olùdìbò ilẹ̀ Scotland tako àpérò àpapọ̀ ńlá kan tí kò bá sọ orílẹ̀-èdè Scotland di olómìnira. Mahmood Lawal ni olóòtú ìròyìn náà. Ẹ lè rí wa gbọ́ látòrí ẹ̀rọ ayélujára www.diamondfm.net tàbí kẹ́ dánlóòdù áàpù wa lórí Play Store Diamond 88.7 FM. Bákan náà ẹ má ṣàì tẹ́tí sí wa láago 4 fún ròyìn lérè fèé àti láago 5 rọ̀lẹ́ fún ìròyìn jákèjádò àgbáyé. Fún ohunkóhun tó bá ń ṣẹlẹ̀ lágbègbè yín tẹ́ fẹ́ fi kàn sí yàrá ìròyìn wa ẹ kàn sí yàrá ìròyìn wa Diamond FM lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 0916 062 7526 lẹ́ẹ̀kan sí 0916 062 7526. Ọ̀lànrewájú Ògúnníyì ló tún tó kà sí ti ìgbọ̀nyín ẹ ṣeun o fún bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí gbọ́ ìkànnì yín eléyìí tó ta wọ́n yọ. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM.